Even Jesus. Amen. Ẹ jẹ́ ká mú ìwé Sunday School wa jáde láti kọ orin Sunday School. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi. La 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 la. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run, ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ní fìtílà fún ẹsẹ̀ mi. Ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ mi ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù òtítọ́ rẹ̀, ṣí mi níyè Olúwa mi, jọ̀wọ́ fi ọ̀rọ̀ rẹ̀ yé mi, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù ní ọ̀nà rẹ̀, kémi má ṣe tún ṣáko lọ, jọ̀wọ́ gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù kí n sún mọ́ ọ, kí n túbọ̀ sún mọ́ ọ̀dọ̀ rẹ, kí n bá ọ rìn lójoojúmọ́, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Kọ́ mi Jésù kí n mọ̀ fẹ́rẹ̀, kí n ṣe fẹ́rẹ̀ lójoojúmọ́, kí n fi fẹ́rẹ̀ hàn ẹlòmíì, kọ́ mi kémi lè jẹ́ tirẹ̀. Ìyanu ọ̀rọ̀ Ọlọ́run ìfìtílà fún ẹsẹ̀ mi, ìmọ́lẹ̀ sípa ọ̀nà mi, ẹ̀mí ọ̀run olùkọ́ mi, nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi oníkọ́ mi Olúwa. Àmín. Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù, Ọlọ́run wa gbé yín ga lẹ́ẹ̀kan sí, Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá tún rí gbà láàárọ̀ yìí, torí pé ẹ mú kó ṣeé ṣe fún wa láti tún wà níbí láàárọ̀ yìí, láti wà níwájú yín, láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá rí gbà ní orúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa lórúkọ Jésù. Olúwa gba ìyìn wa. Ǹjẹ́ a ti dé ní wákàtí gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú ká má rí ojú rere àti àánú, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú kẹ́ má bá wa pàdé nínú ẹ̀kọ́ yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú kí ẹ̀kọ́ yìí kó má lọ bó ṣe yẹ kó lọ, lórúkọ Jésù ó yẹ dáríjì wá. Gbogbo ẹ̀ṣẹ̀ tí èṣù lè lò láti dènà wa lónìí, lórúkọ Jésù ó yẹ dáríjì wá. Ẹ̀mí mímọ́ ó yá sọ̀kalẹ̀ wá, ẹ̀yin la fẹ́ rí, ó yá kún wa fágbára, agbára Ọlọ́run ó yá kó gbé wa wọ̀. Orúkọ Jésù ẹ̀kọ́ tààrọ̀ ẹ̀mí mímọ́ ó yá fúnra rẹ̀ ó yá wa kọ́, lórúkọ Jésù fúnra rẹ̀ ó yá wa kọ́. A fẹ́ gbóhùn ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ó yá fọ̀n jáde nínú ẹ̀kọ́ tààrọ̀, ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ fọ̀n jáde, lórúkọ Jésù ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ fọ̀n jáde. Ohun tẹ́ fẹ́ kí a sọ, ẹ̀mí mímọ́ ó yá gbé jáde. Ẹ̀yin gangan ni ọ̀rọ̀, lórúkọ Jésù ohun tẹ́ fẹ́ ká sọ ó yá ẹ̀mí mímọ́ ó yá gbé jáde.
ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó yá gbé jáde. Gbogbo ẹnìkọ̀ọ̀kan tí ó darapọ̀, ẹ̀mí mímọ́ ó yá jẹ́ kan di alábùkún fún. Gbogbo àwọn èèyàn tó ti ẹ̀yẹ kó darapọ̀, ẹ̀mí mímọ́ ẹ̀yin lẹ mọ̀ wọ́n, ó yá ẹ wá wọn rí. Gbogbo àwọn tí ẹ ní ọ̀rọ̀ fún láàárọ̀ yìí láti bá pàdé, gbogbo àwọn tẹ́ fẹ́ kàn gbọ́ ọ̀rọ̀ yín lórúkọ Jésù, ẹ̀yin lẹ mọ̀ wọ́n, ó yá ẹ wá wọn rí. Lórúkọ Jésù, bẹ́ẹ̀ bá ti wá wọn rí, ó yá ẹ darí wọn wá sórí pílátífọ́ọ̀mù yìí láti wá gbọ́ ohun tí ẹ fẹ́ kàn gbọ́. Olúwa ẹ darí wọn wá. Ẹ̀mí mímọ́ láàárọ̀ ìṣiṣẹ́ agbára, ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ ìyanu, àti àwọn tí ó gbọ́ nígbà tá à ń ṣe live àti àwọn tí ó gbọ́ létà, lórúkọ Jésù kan di alábùkún fún. Ohun tẹ́ fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan ó mọ̀ nínú ọ̀rọ̀ yín, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó yá oore ọ̀fẹ́ fún wọn láti ṣàkíyèsí ẹ̀ nígbà tá a bá ń sọ. Ẹ̀mí mímọ́ ó yá lórúkọ Jésù, Olúwa fi fún wọn. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ yín láàárọ̀ ó yá ẹ ró lágbára. Lórúkọ Jésù ẹ ró lágbára kí ìyanu kó ṣẹlẹ̀. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tá tún rí gbà lénìí. Ọlọ́run tó tún mú kó ṣeé ṣe fún wa láti tún rí Sunday tí òní ní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run tó pa wá mọ́ láti ìjẹjọ́ títí di òní. Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti tún wà láàyè láti tún darapọ̀ nínú ẹ̀kọ́ tòní. Àdúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run lórúkọ Jésù kò ní dáwọ́ dúró lórí ayé wa lórúkọ Jésù. Agbára láti máa tẹ̀síwájú nínú ìfẹ́ Kristi, agbára láti máa bá rìn lọ́tun, láti máa ṣe ìfẹ́ rẹ̀ lọ́tun lórúkọ Jésù. Ọlọ́run á fi fún wa. Gẹ́gẹ́ bí a ti mọ̀, gbogbo ọjọ́ ìsinmi, every Sunday morning we used to meet here for Sunday school teaching. So anybody that have interest, every Sunday from 8 a.m. to 9 a.m. at times 9:10 or 9:15. So you can join us every Sunday. A lè darapọ̀ ní gbogbo ọjọ́ Sunday. So we use the CAC Sunday School Manual here. So CAC Sunday School Manual. So the theme of this year's manual is the Bible, God's message to man. The Bible, God's message to man. So ó ní àkòrí ti ọdún yìí. So Bíbélì náà ọ̀rọ̀ tàbí iṣẹ́ Ọlọ́run sí ènìyàn. So a ti ń sọ̀rọ̀ nípa Bíbélì láti ìgbà tí ẹ̀kọ́ yìí ti bẹ̀rẹ̀ títí tí ẹ̀kọ́ yìí dẹ̀ fi máa parí. Òun náà ni a máa sọ nípa ẹ̀. Bíbélì òun náà ni a máa sọ nípa ẹ̀. So Ọlọ́run á dẹ̀ máa bá wa lọ bá a bá ṣe ń lọ. Àwa tá à ń ka Bíbélì tí ò yé wa nípa kíkọ́ àwọn ẹ̀kọ́ yìí, a ní òye nípa Bíbélì. A ó tiẹ̀ mọ nǹkan kan nípa Bíbélì. Ṣùgbọ́n yẹn tá a bá tiẹ̀ wá kà, a ó lè máa ní àwọn òye tuntun nínú ẹ̀. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní Ọlọ́run á máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tí a ó fi bá Ọlọ́run rìn ní pípé, Ọlọ́run á fi fún wa. So a sì wà ní we are still in unit 1. We are still in unit 1. So last week we were able to skip through lesson 4 last week. Ẹ̀kọ́ tí a kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá ó ní ẹ̀kọ́ kẹrin, Jesus the center of the Bible. There we talk about how Jesus Christ was the center of the Bible. Bí Jésù bó ṣe jẹ́ àárín gbùngbùn Bíbélì. A sọ nípa ti májẹ̀mú láéláé, májẹ̀mú titun, gbogbo ẹ̀ náà ni a sọ. Ibo ni wọ́n ti sọ nípa ẹ̀ ní májẹ̀mú láéláé. So the Old Testament talk about Jesus and the New Testament revealed Jesus to us. So you can see the way the two were linked together. So àwọn méjèèjì wọ́n wọnú ara wọn. Ìkan sọ̀rọ̀ nípa ẹ̀. Ọdún tí ó dáyé ó sì jìnnà nígbà tí ìkan ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ìkejì wá fi hàn nígbà tí àkókò tó. So méjèèjì àwa sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé kò ṣeé yà kúrò nínú ara wọn. Ìdí nìyẹn tí ó ṣe fi ṣeé yà kúrò nínú ara wọn. When you are talking about Jesus, you will refer to the Old Testament also. You cannot just come to the New Testament, go to the New Testament and you say everything is finished. No, you go back to the Old Testament to trace it back there. So to know the source
kí ni àwọn nǹkan tó kọ́kọ́ wáyé kí Jésù tó farahàn? Àwọn ọ̀rọ̀ wo, àwọn àsọtẹ́lẹ̀ wo ló ti wáyé? Kí ni àwọn nǹkan tí Ọlọ́run ti sọ nípa ẹ̀? Gbogbo ẹ̀, you will find everything in the Old Testament. Everything that God has said about Jesus Christ, you will find it in the Old Testament. Why is being revealed in the New Testament? So ibẹ̀ gangan ni a ti gbé jáde tó ti wà gẹ́gẹ́ bí ènìyàn tó darapọ̀ mọ́ wa, tó bá wa gbé nínú ayé. A rí pé ìgbé nínú ayé ẹ̀, ibẹ̀ ló ti fi ẹ̀kọ́ kọ́ wa bí èèyàn ṣe yẹ kó rìnrìn àjò Kristẹni. Ìdí nìyẹn, if you are a Christian, you must be like Christ, act like Christ, walk like Christ. Yes, do everything like Christ. Ìdí nìyẹn tó fi pé àwọn ọmọ ẹ̀yìn ní Kristẹni ní àkókò ìgbà yẹn. Wọ́n rìn bí Jésù, wọ́n sọ̀rọ̀ bí Jésù, wọ́n jẹun bí Jésù, wọ́n hùwà bí Jésù. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, wọ́n ṣe bí Jésù. Torí pé tí Jésù ṣe láyé tó fi wá sáyé ni pé lóòótọ́ ó wá kú fún ẹ̀ṣẹ̀ wa ni, ṣùgbọ́n ó tún wá fi ọ̀nà hàn wá bá ṣe rìnrìn àjò yẹn. Ṣé rí pé kò kàn déédéé wá sáyé? Mo sọ ní ìjẹjọ, mo ní kò kàn déédéé descend. He didn't just descend from heaven and die and went back. No. He first came to the world, walked through the whole world. He journeyed with human being. So to show us for 3.5 years, to show us how to walk with God. So after showing us, teaching us, let us know everything before he died. So you can see now that it's not just to come and die for our sin, but he came to the world to show us and die for our sin. God will help us in the mighty name of Jesus. So a máa tẹ̀síwájú nínú àwọn ẹ̀kọ́ yẹn lónìí. So a rí pé ẹ̀kọ́ 5 òun náà ni a wà lénìí. We are in lesson 5 today. So which says the Bible's purpose, God's plan for humanity. The Bible's purpose, God's plan for humanity. Èrò ìgbà Bíbélì, ètò Ọlọ́run fún ènìyàn. So the main purpose of the Bible is to reveal the plan of God for humanity. Yes, that is the main purpose of the Bible, to reveal God's plan for humanity. Ètò wo ni Ọlọ́run ṣe fún wa? Ẹlòmíì ò tiẹ̀ kúkú mọ ètò tí Ọlọ́run ṣe fún ìran ènìyàn. Nígbà wo ni ètò ti bẹ̀rẹ̀? Àwọn wo ló ti kọjá lọ? Gbogbo àwọn nǹkan yìí láti máa padà sínú Bíbélì láti mọ̀. So nígbà tá bá ti ní òye nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni òye ìgbàgbọ́ ṣe lè yé wa dáadáa. Àwọn nǹkan wo náà ti lọ kọjá, kí ni wọ́n là kọjá nínú ètò tí Ọlọ́run ní fún wa. Àwọn wo ni Ọlọ́run lò direct nínú ètò yẹn, tó jẹ́ pé wọ́n wà nínú ètò yẹn gangan láti ṣiṣẹ́ ń bẹ̀, ṣùgbọ́n tí ó jẹ́ pé àti ìmọ̀ nípa ẹ̀ inú Bíbélì láti rí gbogbo ẹ̀. So ọ̀nà wo ló wá gbà kan àwa? Ètò tí Ọlọ́run ṣe yẹn níbo ló gbà kan àwa? Níbo ni àwa náà ti ń jàǹfààní ẹ̀? So gbogbo àwọn nǹkan wọ̀nyí a ní láti padà sínú Bíbélì ká tó lè mọ̀. So kò sí bí a ṣe lè mọ̀ láì padà sínú Bíbélì. Ọlọ́run máa ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tá ò fi mọ̀ ètò Ọlọ́run, tá ò fi máa rìn nínú ètò náà, tá ò fi dúró nínú ètò náà, tí a ó fi jẹ́ ajogún ìjọba rẹ̀, Ọlọ́run á fi fún wa. Ẹ jẹ́ ká lọ sí àwọn àkọ́sórí tó wà nínú ẹ̀kọ́ tòní. In him also we have obtained an inheritance, being predestined according to the purpose of him who work all things according to the counsel of his will. Ephesians chapter 1 verse 11. Mímú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú àwa tí a ti yàn tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀. Paul apostoli òun ló ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 11. Òun ló ń bá àwọn ènìyàn ìjọ Ọlọ́run sọ̀rọ̀ nínú ibẹ̀ yẹn, nínú ìwé tó kọ sí wọn. So láti sọ nípa Jésù Kristi, ó ní mímú ẹni tí a fi wá ṣe ìní rẹ̀ pẹ̀lú àwa tí a ti yàn tẹ́lẹ̀
gẹ́gẹ́ bí ìpinnu ẹni tí ń ṣiṣẹ́ ohun gbogbo gẹ́gẹ́ bí ìmọ̀ ìfẹ́ rẹ̀. So ó ń sọ̀rọ̀ nípa bí a ṣe yàn wá, bí a ṣe jẹ́ ajogún. Jésù, ẹ má jẹ́ á gbàgbé, mo ti sọ, Jésù ó wá sáyé láti wá fi ọ̀nà hàn wá, láti kú, láti jíǹde, láti kó ẹ̀ṣẹ̀ wa lọ. So nínú ètò Ọlọ́run, ìkan nínú ẹ̀ ni ogún. Ó ní ohun tí Paul apostoli mẹ́nubà ń bí fún àwọn ará Éfésù, ogún tí a ní láti jẹ. Àti ìjẹ ogún yẹn sìn ó dìgbà tá a bá dé ọ̀run. Wọ́n ti ṣètò ẹ̀, ètò gbogbo ẹ̀ ti wà ńlẹ̀, ṣùgbọ́n tí a ò bá débẹ̀, báwo la ṣe fẹ́ jẹ ogún yẹn? So ogún yẹn ni Paul apostoli ń sọ̀rọ̀ nípa ẹ̀. a ti jẹ́ ẹni tó ti wà nínú ẹ̀ nígbà tá a ti fayé wa fún Kristi, ṣùgbọ́n a ò tí ì kó lé wa lọ́wọ́ ká máa jẹ. Ṣùgbọ́n a ti wà nínú ẹ̀ already tá a bá ti fayé wa fún Kristi. So gbogbo àwa tá a ti mọ Kristi, mo kí wa kú oríire, torí a ti wà ní ọ̀nà náà. Ṣùgbọ́n ìwà níbẹ̀ nìkan ò tí ì tó. Bíbélì ní ẹni tó bá forí tì í títí dópin, òun ni a ó gbàlà. So tí a bá lè gbìyànjú láti dúró títí dópin, tá a bá lè gbìyànjú láti wà nínú rẹ̀ títí dópin, a ó di ẹni tí ó ṣe kíni, tí ó jẹ́ alábàápín nínú ìjọba yẹn, tí a ó jẹ ogún ayérayé yẹn. Mo gbàdúrà pé èmi àti ẹ̀yin a ò ní pàdánù lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo àṣàrò fún ìfọkànsìn, that is devotional thought. Ẹ má jẹ́ á gbàgbé àwọn bíbélì kíkà ojoojúmọ́ yẹn, ẹ jẹ́ ká máa kà. Ètò yẹ ká kà fún ọ̀sẹ̀ tá a parí yìí, òun náà ni láti Monday to Friday, ó wà ń bí báyìí. So Romans 8:5-8, Romans 8:14-17, Romans 8:18-25, Romans 8:28-30, Romans 8:31-32, Romans 8:38-39. That is for each day. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Àwa tí a kì í rántí sí bíbélì, a lè fi yẹn ṣe Bible ojoojúmọ́ tá a máa kà. So ẹyọ kọ̀ọ̀kan fún ọjọ́ kọ̀ọ̀kan ni wọ́n list ẹ̀ síbẹ̀ yẹn. So àwa tí a ò bá níwèé yẹn, a lè lọ sí you can go to any Christ Apostolic Church near you to buy the book. You can buy it there. So tá bá lọ ra ìwé yẹn, àwa náà lè máa follow. Tá bá dẹ̀ ní ibi tó súnmọ́ wa tá ti lè rà, a lè máa bá lọ online bá ṣe ń bá lọ. A ó máa gbọ́ gbogbo ẹ̀ náà ńbẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So let's look at the devotional thought. God gave us the Bible to tell us his mind and will. In it, we can clearly see his good plan and purpose for all humanity. So Ọlọ́run fún wa ní bíbélì yẹn. He purposely gave us the Bible, yes, to reveal his mind, to tell us what he wants from us. Yes, ó ti fi nínú bíbélì, àti mọ ohun tí Ọlọ́run fẹ́, àti mọ ohun tó ń béèrè lọ́wọ́ wa. Ojúṣe wo ni Ọlọ́run fún wa nígbà tó dá Ádámù àti Éfà sínú ọgbà, tó dá Ádámù sínú ọgbà Édẹ́nì, tí ó yọ Éfà, ó yọ jáde lára Ádámù. Àwọn méjèèjì jọ ń gbé nínú ọgbà. Ojúṣe wo ni Ọlọ́run fún Ádámù? Ẹ jẹ́ á padà sínú Genesis ká lọ ka gbogbo ẹ̀. Ojúṣe wo ni Ọlọ́run fún Ádámù? Báwo ni Ádámù ṣe kùnà nípasẹ̀ Éfà àti ejò tán mú ọ̀rọ̀ wá? Báwo ni ó ṣe kùnà? Gbogbo àwọn nǹkan wọ̀nyí a ní láti padà síbẹ̀ ká lọ kà. So gbogbo àwọn ojúṣe wa tó yẹ tí Ọlọ́run ní fún wa, ó wà ńbẹ̀. So ó ti sọ ọkàn ẹ̀ fún wa. He has purposely revealed his mind to us, so we can clearly see his good plan and purpose for all humanity. It's glaring. You can see it. Plan and purpose. Tí kò bá ní ohunkóhun fún wa ni, kò tún ní rán Jésù padà wá sáyé lẹ́yìn tí ayé ti bàjẹ́ pátápátá tán. Kò ní padà tún rán Jésù wá sáyé láti wá kú, láti fà wá wọlé sínú ètò tó ti ṣe. Ìran ènìyàn ò ṣetán láti bọ́ sínú ètò yẹn, ṣùgbọ́n ó gbìyànjú. Oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run ti ń gbà láti mú ènìyàn padà sínú ètò yẹn látìgbà téèyàn ti kùnà. Ṣùgbọ́n gbogbo ìgbà tí Ọlọ́run bá ti mú ènìyàn wọnú ẹ̀, ṣe la tún padà sẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ètò Jésù Kristi láti wá mú
wá sáyé. Ìdí nìyẹn tí Jésù fi wá sáyé, tó kọ́kọ́ fi ọ̀nà hàn wá bí ó ṣe yẹ ká rìn. Torí pé tí Ọlọ́run máa ń bá ènìyàn sọ̀rọ̀ láti mú wọn wọnú ètò yẹn, ó máa ń lo èèyàn kan. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tó ń lò yìí ńgbà tán bá ti kú tán, nǹkan tí wọ́n gbé kalẹ̀ tí Ọlọ́run lò wọ́n fún kì í sábà nítumọ̀ mọ́ nínú ayé àwọn ènìyàn. So ìdí nìyẹn tí ó fi nílò, tí àárín yẹn ni Jésù ti nílò láti wá láti ṣiṣẹ́. Ẹ rí i pé Jésù ńgbà tó wá, ó wá fi ọ̀nà yẹn hàn wá bó ṣe yẹ kó tọ́, bó ṣe yẹ ká tọ́, bó ṣe yẹ ká rìn, gbogbo ẹ̀ ni ó ti fi hàn wá. Nígbà tó fi hàn wá, kí wá ló ṣẹlẹ̀? Àwa náà wá kó ẹ̀kọ́ látara ẹ̀. A wá kọ gbogbo àwọn nǹkan wọ̀nyí sílẹ̀ fún wa láti lè máa rin ìrìn àjò wa, láti máa tọ́ wa sọ́nà nínú ìrìn àjò yẹn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ hàn sí wa. Ó ti gbé àwọn ètò kalẹ̀. Gbogbo àwọn ètò Ọlọ́run yẹn, mo gbàdúrà pé èmi àti ẹ̀yin a ò ní pàdánù ẹ̀ lórúkọ Jésù. So ẹ jẹ́ kí a fi gbogbo àwọn nǹkan ìsọ́kàn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká lọ sínú ìtúpalẹ̀ ẹ̀kọ́ yẹn kí a bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn. A rí pé ipa méjì ni ẹ̀kọ́ wa máa ń pín sí. So a rí pé ipa méjì ló máa ń pín sí. Ipa alákọ̀ọ́kọ́ ni èròǹgbà Ọlọ́run fún ènìyàn nínú Bíbélì. Then ipa kejì ni èròǹgbà Ọlọ́run di mímúṣẹ nínú Bíbélì. So God's purpose for man in the Bible and God's purpose fulfilled in the Bible. Those are the two parts of this lesson. As we go in this lesson, may the Holy Spirit continue to guide us in the mighty name of Jesus. Whatever God wants us to know in this lesson, I pray the Holy Spirit will reveal it to every one of us in the mighty name of Jesus. So, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ Bíbélì tó wà ńbẹ̀ yẹn, Genesis 1:26 to 28. Then Jeremiah 29 verse 11. Genesis 1:26 to 28. Then Jeremiah 29:11. That is for the first part. That is God's purpose for man in the Bible. So, tá bá ka gbogbo bí méjèèjì yẹn, ó máa fi hàn wá ntí ẹ̀kọ́ yìí sọ nípa ẹ̀ fún wa. So, màá ka ẹyọ kan tó wà nínú ẹ̀kọ́ yìí fún wa. So, ìtókù bàbá tí ń bá ẹ̀kọ́ yẹn lọ, gbogbo nǹkan tó wà ńbẹ̀ máa jẹ jáde nínú ẹ̀kọ́ yẹn. Ọlọ́run á máa bùkún wa bí a ṣe ń farabalẹ̀ láti máa kọ́ àwọn ẹ̀kọ́ rẹ̀ lórúkọ Jésù. Yes, Jeremiah 29 verse 11. For I know the thought that I think towards you, says the Lord, thought of peace and not of evil, to give you a future and a hope. That is Jeremiah 29:11. Ó ní èmi mọ èrò tí mo ní sí yín. Èrò wo gangan ni Ọlọ́run ní sí wa? Ǹjẹ́ a tiẹ̀ mọ èrò tí Ọlọ́run ní sí wa? Ǹjẹ́ a mọ ohun tí Ọlọ́run fẹ́ fún wa? Ǹjẹ́ a mọ ohun tí Ọlọ́run gbélé wa lọ́wọ́? Do you even have the knowledge of the thought of God towards you? Do you have the knowledge of the plan of God for your life? Do you even have the knowledge of what God has done around you to keep you in His will? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ a tiẹ̀ ti ṣàkíyèsí ẹ̀? Tí a ò bá ti ṣàkíyèsí ẹ̀, kò má tí ì pẹ́ jù báyìí. It is not too late. You still have the time. Tó bá jẹ́ pé a ò tí ì mọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí a ò tí ì sí nínú ẹ̀, you still have the time. Yorùbá máa ń sọ wá ní oòrùn tó kù lókè ó tó aṣọ gbẹ. Ìyẹn nígbà tí a ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ni oòrùn tó kù lókè tó aṣọ gbẹ o. Tá bá sọ pé mo sì kéré, ọ̀dọ́ sì ni mí, tó bá dàgbà, gbogbo yẹn mo máa ṣe. Ìyẹn kì í ṣerú àwọn yẹn ni òwe yẹn bá wí pé oòrùn tó kù lókè tó aṣọ gbẹ. Ó lè má tó aṣọ gbẹ fún àwọn yẹn, ṣùgbọ́n ẹni tó bá ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ni òwe yẹn apply sí pé oòrùn tó kù lókè tó aṣọ gbẹ. Ìyẹn ni pé wọ́n sì ní àkókò torí pé wọ́n ti gbọ́ báyìí, tán bá tètè ṣe àtúnṣe báyìí, torí you don't know the next step you are going to take, what it will lead to. Ó lè lead sí anything, but I pray bad thing will never happen to us in the mighty name of Jesus. Ṣùgbọ́n a ti gbọ́ tí ọmọ kékeré kú, a ti gbọ́ tí àgbàlagbà kú, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Tí a ò bá wá kú, tó bá jẹ́ pé in the next hour that is coming,
Jesus Christ is going to appear, because nobody knows the time, nobody knows the date. So if the Jesus Christ is going to appear in the next hour, where will you be? So that is why we need to think twice. So Jeremiah, in the book of Jeremiah, God sent his word through Jeremiah. He said this. That was the time that the people of Israel, they were in exile. So God was sending his message to them to comfort them, to let them know his plan, to remind them. He has already told them before, but to remind them, to let them know what he has for them, because their forefather has forgotten. Wọ́n tọ́ àwọn kéékèèké sọ́nà mọ́, ṣùgbọ́n to let them know and to bring them back to his plan and purpose. Ó fẹ́ rán wọn létí ni, ó wá rán ọ̀rọ̀ rẹ̀ láti ẹnu Jeremiah láti fi ránṣẹ́ sí àwọn ènìyàn ní ilẹ̀ ìgbèkùn bí tán wà. Ìdí nìyẹn tí ọ̀rọ̀ yẹn fi jáde pé, for I know the thought that I think towards you, says the Lord, thought of peace and not of evil, to give you a future and a hope. Láti fún wọn ní láti fún, kì í ṣe ọmọ Ísírẹ́lì nìkan ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀ níbẹ̀ yẹn tẹ́ bá wò, ṣùgbọ́n láti fún wa ní gbogbo àwa tá wà ní ìgbà ìkẹyìn, láti fún wa ní ìrètí tó dájú, láti fún wa ní ọjọ́ ọ̀la àti ìrètí tó dájú. Gbogbo wa pátápátá tí a wà ní ìgbà ìkẹyìn ni ọ̀rọ̀ yẹn ń bá wí. Tá bá padà sínú Genesis 1:26-28 yẹn, a rí pé ìgbà tí ènìyàn ti ṣẹ̀, tí ènìyàn ti jẹ èso, ibẹ̀ láti lé ènìyàn jáde nínú Bíbélì tá bá lọ kà ń bẹ̀. Ibẹ̀ láti lé ènìyàn jáde, ibẹ̀ ni ènìyàn ti wọnú wàhálà àti tó ti jogún ikú ayérayé, èyí tí ò sí fún ènìyàn tẹ́lẹ̀. Ibẹ̀ láti jogún ẹ̀. Nígbà tá dẹ̀ tí wá jogún nǹkan yẹn, Ọlọ́run ò ta wá nù pátápátá. Mo fẹ́ fi yé gbogbo ẹni tó bá ń gbọ́ lénìí pé Ọlọ́run ò ta wá nù. God has never rejected you. I want you to know that he will never reject you. If you can be able to come back to him, he will never reject you. He's ready. His arm is widely open to receive you whenever you come back. If it's not too late. Torí èèyàn ìgbà téèyàn bá wà láyé ló lè padà wá. Ẹni tó bá ti kú kò sí ìpadà wá mọ́. Then tí ìpè bá dún lénìí kò sí ọ̀nà àbáyọ mọ́. But so far you are still living and the trumpet has not been sounded. So his arm is still open, widely open to receive you at any time. So this is the time for you to return back to him. Àkókò ní láti padà sọ́dọ̀ rẹ̀ torí pé ó ṣetán láti gbà wá. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So nípa ìgbàlà tí ènìyàn ti sọnù tó ti jogún ikú, Ọlọ́run wá ọ̀nà àbáyọ fún ènìyàn. Ibẹ̀ ni Ọlọ́run ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa Jésù Kristi. A rí pé nígbà tí Ọlọ́run ń ṣèdájọ́ yẹn, ó fún ejò ní tiẹ̀, ó fún ènìyàn ní tiẹ̀, ó ti sọ àwọn ọ̀rọ̀ kan bẹ̀ yẹn èyí tó ti fi Jésù Kristi hàn. Níbi tó ti sọ pé irú ọmọ tí Ọlọ́run sọ ń bẹ̀ yẹn, òun náà ni Ọlọ́run fi ń reveal Jésù Kristi pé ó ń bọ̀, yóò wá sáyé, òun ni yóò ṣe kíni, òun ni yóò fọ́ èṣù lórí. Ó ní ìwọ ò fọ́ lórí, òun ò pa ọ́ ní gìgísẹ̀. Àbí nínú ibẹ̀ yẹn ó sọ bẹ́ẹ̀ bí Ọlọ́run ṣe sọ nínú Bíbélì bẹ́ẹ̀ ni. So a rí pé nígbà tí Jésù Kristi wá sáyé, a rí pé èṣù lo ènìyàn láti kàn máa gbélébùú, ṣùgbọ́n ó ṣẹ́gun èṣù pátápátá nígbà tí ó jíǹde. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Méjèèjì wọnú ara wọn ni. Ó ní ìwọ ò fọ́ lórí, òun ó pa ọ́ ní gìgísẹ̀. So gbogbo àwọn nǹkan wọn ó farahàn níbẹ̀. Láti ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn ti jẹ jáde wá wípé Jésù Kristi ó máa farahàn láyé. So a rí pé òun náà ni ó wá ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wọnú ẹ̀kọ́ yẹn lọ, ká wá máa wo ohun tí ẹ̀kọ́ yẹn, ohun tí ó sọ fún wa. God's original purpose for humanity has many sides. It began with the creation of the world and humans in his image, with the goal of having a loving and close relationship with us. Praise the Lord. A rí pé ibi tí ètò yẹn ti bẹ̀rẹ̀, òun náà ni pé ó ní Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara ẹ̀,
báwo ni ọlọ́run ṣe wá ló ṣe dá ènìyàn ní àwòrán rẹ̀? Kí ni ìdí tí ọlọ́run fi dá ènìyàn ní àwòrán rẹ̀? Ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. A rí pé tá bá wò ọlọ́run ti dá àwọn nǹkan síwájú. Ó kàn sọ pé let there be light, let there be this, let there be that. Gbogbo àwọn nǹkan yẹn dẹ̀ ń surface. Immediately God spoke, everything come into reality. But now when it comes to the turn of human being, he said, come, let us make man in our own image. Who are those that God was talking to them? The God, the Father, Son, and the Holy Spirit. So the Father was talking to the Son and the Holy Spirit. Mo ṣe àpèjúwe kíní yẹn fún wa ní inú àwọn ẹ̀kọ́ tó ti kọjá wípé tí bí ènìyàn ṣe wà, your body, your physical body is one. Yes, you have the spirit in you. Your spirit and soul, you have it in you. Then you have your word that you speak. Ìkan nìyẹn. So mẹ́tẹ̀ẹ̀ta òun náà ni ó jẹ́ bàbá, bó ṣe rí nìyẹn ní bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́. Ọlọ́run dá wa ní àwòrán ẹ̀. So bí àwọn nǹkan yẹn ṣe rí lọ́dọ̀ Ọlọ́run gbé bẹ́ẹ̀ sínú wa bẹ́ẹ̀. So ìdí nìyẹn tí a fi lè mí. Èémí yẹn ó ń gbé ọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ tí à ń sọ àwa ni ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ̀mí tó wà nínú wa àwa ni. Tán bá yọ ẹ̀mí kúrò, kò sí èèyàn mọ́. Tán bá dẹ̀ yọ ọ̀rọ̀ kúrò, kò sí èèyàn mọ́. So nínú ẹ̀mí ni èémí ló ti ń jáde tó ń gbé ọ̀rọ̀ jáde. Ẹ wo bó ṣe wọnú ara wọn. Nínú ara ó ní ẹ̀mí wà. Nínú ara ni ẹ̀mí wà. Nínú ẹ̀mí ni èémí ti ń jáde tó ń gbé ọ̀rọ̀ jáde. Tí èmi ò bá lè gbé ọ̀rọ̀ jáde, kò sí béèyàn ṣe fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ò lè jáde láì ṣe pé èmi gbé jáde. Kò lè jáde láti inú wa. Ìdí nìyẹn tí àwọn kan fi máa ń ya odi. Èémí inú wọn kò lè gbé ọ̀rọ̀ jáde. Ayé ti dínà èémí yẹn mọ́ ibi tó ti yẹ kó gbà jáde, kò lè gbé ọ̀rọ̀ jáde. So mímí ti normal breathing nìkan náà lè mí. Ìyẹn tí ẹ̀mí sì wà láàyè ní mímí irú yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá fẹ́ jáde, èémí náà ló ń gbé jáde. So ọ̀rọ̀ yẹn ò lè ráyè jáde nínú wọn. Ìdí nìyẹn tán fi yódi. Praise the Lord. God will help us in the mighty name of Jesus. So ẹ jẹ́ á tẹ̀síwájú. So Ọlọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú dídá ayé. Ó dá ènìyàn ní àwòrán rẹ̀. Ìgbà tó dá ènìyàn, kí ni ojúṣe tó fún ènìyàn? Man was created to worship, honor, and glorify God. God is still God, whether we live out this purpose or not. But in his kind, he has chosen to include us in his plan. Let us not fail to live up to this calling. Lórúkọ Jésù, èmi àti ẹ̀yin a ò ní kùnà lórúkọ Jésù. So a ní ó dá ènìyàn fún ìdí kan. Kí ni ojúṣe tí Ọlọ́run fún ènìyàn? Ó fún wa ní ojúṣe láti wà, láti máa sin òun, ká sì máa ṣe kíni, ká tún máa mójútó ohun gbogbo tí ó ti dá, ká máa fògo fún orúkọ rẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run fẹ́ ká máa ṣe. Kò sí nǹkan míì. Kò sí iṣẹ́ tí Ọlọ́run ní kí èèyàn ṣe nígbà tó dá ènìyàn ní àkókò yẹn. Torí ó fi wọ́n sínú ìtura ayérayé. Ó fi wọ́n sínú ìgbádùn ayérayé. Tó bá jẹ́ pé wọn ò kùnà kúrò nínú ẹ̀ ni, kò bá má sí pé èèyàn ń ṣiṣẹ́ lénìí. Ṣùgbọ́n torí pé èèyàn ti kùnà kúrò nínú ẹ̀, ìdí nìyẹn tí Ọlọ́run fi ń gbìyànjú láti dá wa padà. Ìgbádùn yẹn kò sí fún èèyàn mọ́. Ìdí nìyẹn tá a fi ń sá kiri. Ẹnìkan sá láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà, ẹnìkan sá láti Amẹ́ríkà lọ sí London, ẹnìkan sá láti London lọ sí France, ẹnìkan sá láti France lọ sí Denmark, ẹnìkan sá láti Denmark lọ sí Australia, ẹnìkan sá láti Australia lọ sí China, ẹlòmíà sá láti bẹ̀ lọ sí India. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kí là ń wá kiri? Oúnjẹ òòjọ́ lórí kálukú ń wá kiri. Èyí tí ò bá má ṣẹlẹ̀ tó bá jẹ́ pé a dúró nínú ètò Ọlọ́run tí ènìyàn ò jáde kúrò nínú ètò yẹn. So nínú ètò Ọlọ́run tí a ti jáde, òun ló ń fìyà jẹ wá. So ètò yẹn ni Ọlọ́run ń ṣe padà, tó mú wa padà wọnú ẹ̀, tí Jésù Kristi fi wá sáyé tó fi kú fún ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. God gave man dominion over the earth and its creature.
trusting him to care for his creation. He desired man to represent his kingdom on earth. What else could God have done for man? Kí ni Ọlọ́run tún fẹ́ ṣe fún ènìyàn? Ó ti fi ojúṣe yẹn fún wa láti ṣe kíni, láti máa mójútó ohun gbogbo tó dá ní àkókò yẹn. Kí ni ènìyàn tún fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Kí ni ènìyàn tún béèrè? Òun náà ni tí a bá wò ní àkókò yìí, Ọlọ́run ti ṣètò ní lẹ́yìn ìgbà tí ènìyàn ti ṣubú lọ́pọ̀ ìgbà. Ọlọ́run ti wá ṣètò, ó fi ọmọ bíbí ẹ̀kan ṣoṣo ó fi fún wa wípé kó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, pé kí a kàn má gbélébùú nítorí ẹ̀ṣẹ̀ wa, wípé kí ó ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wa, ní èyí tó ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Lẹ́yìn tó wá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán, ó fi wá sí ojú ọ̀nà yẹn láti máa tọ̀ títí tí òun ó fi padà wá. Ṣé a wá wà ní ojú ọ̀nà yẹn? Are we still on the way? Ṣé ojú ọ̀nà yẹn la dúró sí? Even àwa tí a sọ pé a ti fayé wa fún Jésù, ǹjẹ́ a ṣe ń rìn bí ọ̀nà bí ó ti tọ́ lọ́nà yẹn? Ẹ má jà gbàgbé, mo sọ níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ̀, mo ní ohun tí Jésù wá ṣe láyé kì í ṣe pé ó wá kú àti jídìde nìkan, ṣùgbọ́n ó tún wá fi ọ̀nà hàn wá bó ṣe yẹ ká rìn. Ìdí nìyẹn tó fi gbé ara ènìyàn wọ̀, tó fi rìn láàrin ènìyàn for 3.5 years láti bá ènìyàn rìn. Ẹ mọ̀ pé láti ìgbà tá a ti bí kò sẹ́ni tó gbúrò ẹ̀ títí lẹ́yìn ọdún 12 tá a ti gbọ́ nípa ẹ̀yẹn. Ta ló lè, níbo ni a kọ sínú Bíbélì nípa Jésù lẹ́yìn ọdún 12 yẹn tó fi dìgbà tó pé 30 years? Kò sí. Ní gbogbo àkókò yẹn ó wà ní ìmúrasílẹ̀, ṣùgbọ́n ní àgbà tí àkókò tó, ó bá ènìyàn rìn fún ọdún 3 àti díẹ̀ láti ṣe kíni, láti jẹ́ ká mọ bí ó ṣe yẹ ká rìnrìn àjò ìgbàgbọ́. So gbogbo, mo wá sọ lẹ́ẹ̀kan, mo ní gbogbo onígbàgbọ́ tí ò bá lè rìn bí Jésù ṣe rìn, tí ò bá lè ṣe bí Jésù ṣe ṣe, tí ò lè hùwà bí Jésù ṣe hùwà, kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè bá Ọlọ́run lọ. Torí pé ohun tí Jésù fi lé wa lọ́wọ́ pé ká máa ṣe nìyẹn. Ó ní ká máa ṣe, ká máa rìn bóun ti rìn. Ó ní ká máa tẹ̀lé òun, ká máa bá òun rìn. Ohun tí àwọn àpọ́stélì ṣe nígbà yẹn nìyẹn tí wọ́n fi pè wọ́n ní Kírísítẹ́nì. Orúkọ táwa ń jẹ́ lénìí tí àwa wá sọdá nǹkan míì, ǹjẹ́ orúkọ yẹn ǹjẹ́ ó sì wà bẹ́ẹ̀ mọ́? Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ mọ ìdí tí orúkọ yẹn fi wáyé tí wọ́n fi pè Kírísítẹ́nì ní àkókò yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ ẹ̀, wọn ò mọ̀ gbà tó wá sáyé, wọn tí ì ka ibẹ̀, wọn ò mọ̀ bó ṣe wá sáyé. So ìdí nìyẹn tí wọ́n fi ń ba orúkọ yẹn jẹ́ lénìí. Pásítọ̀ ń bàjẹ́, rẹ́fẹ́rẹ́ ń bàjẹ́, bíṣọ́ọ̀bù ń bàjẹ́, ọmọ ìjọ ń bàjẹ́, òṣìṣẹ́ nínú ìjọ ń bàjẹ́. Gbogbo wa tá ti fáyé wa fún Kristi, ọ̀pọ̀lọpọ̀ wa náà la tún ń bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa tá sọ pé a ti di ọmọ Ọlọ́run, àwa náà la tún ba orúkọ yẹn jẹ́. Àwọn kan ló dẹ̀ ṣiṣẹ́ kí orúkọ yẹn tó wá sáyé. Lénìí sìn, tí èèyàn bá bímọ gẹ́gẹ́ bí bàbá, tí ọmọ bá ń jẹ́ orúkọ yẹn, tí bàbá yẹn bá jẹ́ ẹni tó jẹ́ ẹni yìí láwùjọ, tí gbogbo èèyàn mọ̀, táwọn èèyàn ń fẹ́, táwọn èèyàn ń wárí fún, tó bá bí ọmọ kan, tí ọmọ yẹn bá bí bàbá ṣe lówó tó fi gbogbo nǹkan kẹ́ ọmọ, tí ọmọ yẹn bá lọ ń jalè, inú máa bí bàbá yẹn pé ó fẹ́ bo orúkọ mi jẹ́, orúkọ tí mo ti build, tí mo ti gbé kalẹ̀, tí gbogbo èèyàn ń fi yìí fún mi, ó fẹ́ ba orúkọ mi jẹ́. Ohun tí bàbá yẹn máa sọ nìyẹn. So bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ Ọlọ́run. Jésù ti wá, ó ti mú orúkọ yẹn, ó ti gbé kalẹ̀, ó ní a fi orúkọ kan fún ni tó ju gbogbo orúkọ lọ, pé ní orúkọ Jésù kí gbogbo eékún kó ṣe kíni, kó wólẹ̀. So orúkọ tí Jésù ṣiṣẹ́ takuntakun tó wà nínú ó wà nínú ijù tá a gbúrò ẹ̀ láti ọmọ ọdún 12 tí a ti gbọ́ nínú Bible, tó wà nínú ijù. Orúkọ tó ń gbàdúrà fún, tó ń múra sílẹ̀ fún láti gbé kalẹ̀, tó fi wá di 30 years, tó fi odidi 18 years tó fi múra lẹ̀ fún láti gbélé wa lọ́wọ́. Orúkọ yẹn ni àwa wá ń bàjẹ́ lénìí tá a sọdá ìdàkudà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo ibi tá a bá ti bàjẹ́, kò tí ì pẹ́ jù. Bóyá pásítọ̀ ni wá, bóyá bíṣọ́ọ̀bù ni wá, àbá àjáwá la dá ìjọ sílẹ̀, bóyá wòlíì ni wá, bóyá ọmọ ìjọ dẹ̀ là wá jẹ́, bóyá a kàn jẹ́ òṣìṣẹ́ nínú ìjọ ni, ẹ jẹ́ á tètè padà. Kò tí ì pẹ́ jù o. A lè tún orúkọ yẹn ṣe báyìí, torí kò tí ì pẹ́ jù. Ohun iṣẹ́ tí àwọn ọmọ ẹ̀yìn ṣe, àwọn àpọ́stélì ṣe, tí wọ́n fi gba orúkọ yẹn, ẹ jẹ́ ká padà sínú Bíbélì, ẹ jẹ́ ká lọ sínú Act of Apostles yẹn, ká lọ ka gbogbo ẹ̀, ká wo bí wọ́n ṣe ṣiṣẹ́ takuntakun láti gbé orúkọ yẹn ró, ká wá wò bí àwa ṣe ń bàjẹ́
ká wá wo ọ̀nà tá a lè gbà ṣe àtúnṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára láti bá Ọlọ́run rìn ní pípé Ọlọ́run á fi fún wa. So ẹ jẹ́ ká tẹ̀síwájú níbẹ̀ yẹn. Man was created in God's image, meaning we were designed to reflect his character, attitude and nature here on earth. But is humanity still living in a way that exemplifies that? Ṣé a ṣì ń rìn ní ọ̀nà tó fi ohun tí Ọlọ́run fẹ́ yẹn tó fi hàn? Ṣé ọ̀nà yẹn la ṣì ń rìn? Ìbéèrè tó yẹ ká bira wa nìyẹn. A pera wa ní àwòrán Ọlọ́run. Bíbélì ti fi hàn bẹ́ẹ̀ pé Ọlọ́run dá wa ní àwòrán rẹ̀. Nígbà tó dá wa ní àwòrán ẹ̀, ǹjẹ́ àwa máa bójú Ọlọ́run jẹ́ ní gbogbo ibi tá à ń dé, níbi tá a ti lọ ń ṣojú Ọlọ́run? Ó ti fi wá ṣe aṣojú ẹ̀ nínú ayé. So gbogbo ibi tá a bá lọ, gbogbo ibi tá a bá dé, ó yẹ ká máa jẹ́ aṣojú yẹn ni. Ǹjẹ́ aṣojú yẹn la wá ń jẹ́? Ǹjẹ́ kò níbòmíì tí wọ́n ti mọ̀ wá sí nǹkan míì? Ṣé gbogbo ibi náà ti ń rí wa gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run? Ẹ jẹ́ ká yẹra wa wò. Kì í ṣe pásítọ̀ nìkan ni aṣojú Ọlọ́run, kì í ṣe bíṣọ̀bù tàbí wòlíì tàbí rẹ́fẹ̀rẹ̀ǹ nìkan ni aṣojú Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti fayé ẹ̀ fún Kristi, aṣojú Ọlọ́run la jẹ́ ní gbogbo ibi tá a bá dé. Ǹjẹ́ a wá ń ṣojú ẹ̀ dáadáa? Báwo la ṣe ń ṣojú ẹ̀? Mo ti fi ìkànṣe example lẹ́ẹ̀kan pé bàbá tó bí ọmọ tó ti ní orúkọ tó dáa tẹ́lẹ̀ tó wá bí ọmọ tọ́mọ lọ ń jalè. Kí ni bàbá yẹn ó máa sọ? Ojoojúmọ́ ni ó máa banújẹ́. Even bàbá yẹn máa sọ débi pé mo kọ̀ ọ́ lọ́mọ. Ǹjẹ́ Ọlọ́run ò tí kọ̀ wá lọ́mọ náà? Ẹ jẹ́ ká gbé àárín yẹn yẹ̀wò. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. God does everything to perfectly complete his purpose, whether for us individually or for the bigger picture he is working out for all of us. Ó ti ṣiṣẹ́ kíni? Ó ti ṣiṣẹ́ láti ṣe kíni? Ó ti ṣe wàhálà láti parí iṣẹ́ yẹn. Ẹ má jẹ́ àgbàgbé mo sọ pé láti ibi tí ọ̀rọ̀ yìí ti ń bọ̀ wá, nígbà tí èèyàn ti ṣẹ̀ nínú ọgbà Édẹ́nì, tọ́lọ́run lé ènìyàn jáde, ojú Ọlọ́run ò gbà láti pa ènìyàn run. Ó ṣe kíni? Ó ń wá ọ̀nà àbáyọ ní gbogbo ìgbà. Kò ìkún omi wá, gbogbo ẹ̀ ń wá lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ tá bá lọ ń wo àwọn dispensation kọ̀ọ̀kan, Ọlọ́run ń mú ètò kọ̀ọ̀kan jáde. For each dispensation, God is bringing out each of the dispensation is bringing out a solution which does not work then. So lastly, before he now brought the dispensation of grace, where he brought Jesus Christ to us, and that is the final and the perfect one tó wà títí di òní, èyí tí yóò parí gbogbo ẹ̀ pátápátá. The next dispensation will be thy kingdom. Thy kingdom ó ní ìjọba Ọlọ́run ló kù. Kò sí nǹkan míì mọ́ tó tún máa ṣẹlẹ̀. Kò sí ọ̀nà àbáyọ míì tí Ọlọ́run tún máa mú wá mọ́. So ẹ má retí ọ̀nà àbáyọ míì, ṣùgbọ́n eléyìí tó ti wà ńlẹ̀ yìí, òun náà nìkan ni a lè tọ̀ láti dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. For I know the thought that I think towards you, says the Lord. Despite the damage that mankind allow Satan to cause, God remains faithful to his purposes. He still has a plan for a brighter future and offer us unshakable hope for eternity. Ó sì ń ṣe kíni? Ó ń gbìyànjú láti máa fún wa ní ìrètí pẹ̀lú gbogbo tí ènìyàn ti ṣe, pẹ̀lú gbogbo ìrìn tí èmi àti ẹ̀yin ti rìn, pẹ̀lú gbogbo ìwà tá a ti hù, pẹ̀lú gbogbo tí a ti ṣe sẹ́yìn. Ọlọ́run sì ń wá ọ̀nà àbáyọ fún wa. Ó sì ń retí láti gbà wá padà. Kò sí n tó wù ká ti ṣe, ó sì ń ṣe kíni? Ó sì ń retí. I said it before that his arm is always widely open to receive back people that will return to him. Ó ń ṣetán láti gbà wá ní gbogbo ìgbà. Ìyẹn tá bá ṣetán. Mo dẹ̀ sọ fún wa pé àkókò tá bá ń gbọ́ ọ̀rọ̀ yìí náà ni àkókò àtúnṣe. Torí pé a ò mọ ìgbésẹ̀ tó kàn tí a ó gbé, a ò mọ ibi tí ó yọrí sí. Mo gbàdúrà gbogbo ìgbésẹ̀ wa á yọrí sí dáadáa lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsára, torí pé kò sẹ́ni tó mọ àkókò tirẹ̀. So bí a ṣe ń gbọ́ yìí, bẹ́ẹ̀ náà ni ká sì bẹ̀rẹ̀ sí padà sí àtúnṣe, ká máa ṣe àtúnṣe. So Ọlọ́run ti fi ètò yẹn lélẹ̀ fún wa. Ó kù sọ́wọ́ wa láti ṣe kíni? Láti dúró nínú ètò Ọlọ́run, láti máa tẹ̀lé, láti máa bá rìn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ sí ipa kejì ẹ̀kọ́ yẹn. Ipa kejì ẹ̀kọ́ yẹn, a rí pé nínú ipa kejì yẹn, God's purpose fulfilled in the Bible. Ibi tí
àti mú èròǹgbà Ọlọ́run ṣẹ. Ibẹ̀ ni apá kejì yẹn ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ibẹ̀ ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Bí a ti ń lọ nínú ẹ̀kọ́ yẹn, mo gbàdúrà oore ọ̀fẹ́ Kristi àti àánú rẹ̀ kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Ohun tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yẹn á fi yé wa lórúkọ Jésù. So God's purpose fulfilled in the Bible. That is, if you look at Genesis chapter 3 verse 15, then John chapter 1 verse 1 to 5, then Ephesians chapter 1 verse 1. If you look at all those places, tó bá tá bá ti lọ kà ní ayé ara wa, gbogbo ẹ̀ ló sọ nípa ohun tí a fẹ́ sọ ní bíbáyìí. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ti ń lọ nínú ẹ̀kọ́ yẹn. So màá ka ẹyọ kan tó wà nínú ẹ̀kọ́ yìí tí a gbé jáde ńbẹ̀, ó ní màá kà. Èyí tó kù a lè kà fúnra wa nígbà tí a bá wà ní ayé ara wa. So Genesis chapter 3 verse 15, that is the one I'm going to read from the manual right now. And I will put enmity between you and the woman, and between your seed and her seed. He shall bruise your head, and you shall bruise his heel. Ó ní èmi ó fi ọ̀tá sáàárín ìwọ àti obìnrin náà àti irú ọmọ obìnrin yẹn. Ó ní Ọlọ́run ní òun ó fi ọ̀tá sáàárín yẹn, pé ó ní àti sáàárín irú ọmọ rẹ̀ àti irú ọmọ rẹ̀. Òun ó fọ́ ní orí, ìwọ ó sì pa ní gìgísẹ̀. Yes, òun ó fọ́ ní orí, ìwọ ó sì pa ní gìgísẹ̀. So spiritual meaning tí ibẹ̀ yẹn gbé jáde ni pé ó ti ń reveal Jésù fún wa. Ṣé mọ̀ pé ejò tí à ń sọ nípa ẹ̀ yìí kì í ṣe ejò tá ń rí gangan, ṣùgbọ́n èṣù ni à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Èṣù ló wọnú nínú Bíbélì níbi tí a ti kà, ó ní èṣù wọnú ejò, àbí ejò sì ṣiṣẹ́. So èyí tó túmọ̀ sí pé kì í ṣe ejò gangan ló ṣiṣẹ́, èṣù ló wá ṣiṣẹ́, ṣùgbọ́n wọnú ejò ni. So bí èṣù ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Èṣù ò ní wá physically láti ṣiṣẹ́. He will not come physically to work, but he will work through somebody around you. So ejò ló wà ní àyíká bí tí Éfà wà ní àkókò yẹn. Ejò ló wà ńbẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ inú ejò ni èṣù wọ̀. Ejò ló wà ńbẹ̀ tí ó dẹ̀ gba èṣù láàyè, torí kì í ṣe gbogbo ẹni tó bá wà láyìíká ló lè gba èṣù láàyè. So tí èèyàn 5 bá wà láyìíká wa, èṣù máa bẹ̀rẹ̀ sí try wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá gbọ́dọ̀ ilé ìtẹ́lẹ̀ bá ní òun gbà láàyè, tí ò bá gba ẹ̀mí èṣù láàyè láti lò, ó máa tún try ẹlòmíì, títí tí ó fi rí ẹnìkan. So ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ máa kíyèsára gẹ́gẹ́ bí onígbàgbọ́. So ìgbà tí èṣù fẹ́ lo nǹkan, yóò ní irú àwọn ẹranko míì tó wà láyìíká Éfà ńgbà yẹn, ṣùgbọ́n àwọn yẹn ò gbà láàyè, wọn gba ẹ̀mí èṣù láàyè láti wọnú wọn. So ejò ló gba ẹ̀mí èṣù láàyè, èṣù wọnú ẹ̀, ó wá lò láti ṣe kíni, láti tan Éfà jẹ, láti mú Ádámù ṣubú. So bẹ́ẹ̀ ni nǹkan yẹn ṣe bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ, ó wá fi ìdájọ́ yẹn lélẹ̀ wípé òun ó fọ́ lórí, ìwọ ó pa ní gìgísẹ̀. Ṣé rí pé ohun tí Ọlọ́run sọ ńbẹ̀ yẹn kì í ṣe nípa ejò gangan physically, kì í ṣe nípa ejò. Lóòótọ́ ó tá bá wò lé ní ejò máa ń gèèyàn jẹ, ibi ẹsẹ̀ náà ló máa ti sábà ń gèèyàn jẹ. Bẹ́ẹ̀ tá bá fẹ́ pa ejò, orí náà láti máa ń pa ejò. Ṣùgbọ́n ní spiritual meaning, that is not the real meaning. He's talking about Jesus Christ. Nígbà tó bá dé, yes, Jésù Kristi ó ní ó ṣe kíni, ó ní ó wá ṣẹ́gun èṣù. Torí pé kò sí ọ̀nà tí a lè gbà ṣẹ́gun ẹ̀ àfi tí a bá rí ẹ̀jẹ̀ Jésù. Ẹ rí pé ní gbogbo àkókò yẹn, gbogbo ètò tí Ọlọ́run mú wá, èṣù á tún padà wọ́nà àbáyọ láti wọnú ènìyàn, láti convince èèyàn, láti tó dá wọn padà kúrò nínú ètò Ọlọ́run. Ṣùgbọ́n ètò tí Jésù mú wá ẹnìkan, òun ló dúró títí láé tí ò ṣe yẹ̀. So inú ètò yìí nìkan láti rí àwọn ènìyàn tó lè dúró tí kò ní yẹsẹ̀. Tí èṣù wá ọ̀nà títí tí kò rí mú, inú ètò yìí nìkan láti rí. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ohun tí ibẹ̀ yẹn ń sọ fún wa ni. So ẹ jẹ́ wá padà sínú ẹ̀kọ́ yẹn láti tẹ̀síwájú. So let's read further. It is completely wrong for anyone to turn to any other source or manual to seek God's purpose or how his promise will be fulfilled. It is a serious offense to chase after other gods. That is, kò sí ibòmíràn tá ti lè rí
gbogbo àwọn ọ̀nà àbáyọ yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò sí ibòmíràn tá a ti lè rí bí kò ṣe inú bíbélì nìkan. There is no other source for it, no other source for the salvation, no other source for how to walk with God but in the Bible. So we need to go back to the Bible. We need to find out how to walk with God. What are the plans of God for and purpose for our life? So we need to go back to the Bible and find out everything. God will help us in the mighty name of Jesus. So God's purpose and promises began and are fulfilled in His word. That is why the word is the sure answer to every situation we face in life. Whatever we are facing as a human being, you will find out when you go to the Bible that it has happened before. Wàá rí nǹkan tó jọ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. So ìdí nìyẹn tí a fi gbé Bíbélì kalẹ̀. Ó tọ́ wa sọ́nà. Bíbélì ni atọ́nà wa. Bible is our guidance. Láyìn tá a bá ti fayé wa fún Jésù, a ò lè yà wá ya Bíbélì. Onígbàgbọ́ tí ò bá ti lè padà sínú Bíbélì kò sí bó ṣe fẹ́ ṣe. Torí pé nínú Bíbélì ibẹ̀ náà ni a ó ti rí bí a ṣe lè rìnrìn àjò pẹ̀lú Ọlọ́run. A ti gba Jésù, a ti gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ó tọ́ wa sọ́nà lóòótọ́, ṣùgbọ́n ó ní àwọn ọ̀rọ̀ tí ẹ̀mí mímọ́ fẹ́ fi hàn wá láti ṣe àpẹẹrẹ fún wa. Inú Bíbélì la máa ti rí ọ̀rọ̀ yẹn náà. Báwo ni Ádámù ṣe ṣubú? Inú Bíbélì la ti máa rí. Ǹjẹ́ irú àpẹẹrẹ bẹ́ẹ̀ kò ní farahàn lọ́dọ̀ tiwa náà nígbà tá a bá fayé wa fún Jésù? Ẹ̀kọ́ tá a bá kọ́ nígbà tá a bá ka ti Ádámù, ẹ̀kọ́ tá a bá kọ́ nígbà tá a bá ka bí Mósè ṣe bínú tí Ọlọ́run sọ pé kò ní dé ilẹ̀ ìlérí. Àwọn ẹ̀kọ́ tá a bá kọ́ ń bẹ̀ yẹn, òun náà ni kí ló ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù nígbà tí Ọlọ́run tó fi ṣe olórí Ísírẹ́lì, kí ló ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù tí Ọlọ́run fi kọ́ ní ọba. Gbogbo àwọn nǹkan wọ̀nyí inú Bíbélì láti kà. Kí ló ṣẹlẹ̀ sí Ananiah àti Sàfírà nígbà tí wọ́n ṣèké sí ẹ̀mí mímọ́? Inú Bíbélì láti kà. Ṣùgbọ́n kì í ṣe kíkà lásán, ṣùgbọ́n wà fún láti tọ́ wa sọ́nà pé nígbà táwa náà bá fẹ́ ṣe àwọn nǹkan kan ká rí pé Ananiah àti Sàfírà wọ́n ṣe nǹkan tó fara pẹ́ tí mo fẹ́ ṣe yìí. Kí là yọrí sí ẹ̀? Lóòótọ́ àkókò oore ọ̀fẹ́ la wà ẹ́, ṣùgbọ́n tí èèyàn bá wà nínú oore ọ̀fẹ́ tó bá ń ṣe nǹkan tó lòdì, tó bá kú kò lè sí bó ṣe fẹ́ déjọba ọ̀run. Oore ọ̀fẹ́ lè máa cover lóòótọ́, ṣùgbọ́n tó bá dé àkókò kan oore ọ̀fẹ́ ò ṣe kíni, kò ní cover mọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká gbìyànjú láti padà sínú Bíbélì. And I will put enmity between your seed and her seed. This is the first promise of redemption, often called the proto-evangelium, where God declared the beginning of His plan to save humanity. Tẹ̀tìrì bẹ́yẹn, tẹ́ bá wo ibi tí mo kà jáde nísìnyẹn, ó ń sọ̀rọ̀ nípa ìràpadà tí Ọlọ́run mú bọ̀ sínú ayé. Òun náà ni Jésù. Jésù ni ìràpadà yẹn tí Ọlọ́run mú wá sínú ayé. Ẹ̀jẹ̀ Jésù ni a fi rà wá padà. So òun náà ni ó fi fọ́ èṣù lórí. Òun ló fi fọ́ èṣù lórí. Níbẹ̀ ni a ti ṣẹ́gun èṣù pátápátá. Ó ní a ṣẹ́gun dágónì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ ti rí bẹ́yẹn. A ṣẹ́gun dágónì náà nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. A rí pé níbẹ̀ ni a ti ṣẹ́gun èṣù pátápátá. Ṣùgbọ́n láìsí ikú, ẹ̀jẹ̀ yẹn ò lè ta sílẹ̀. So a rí pé ó pa ní gìgísẹ̀, ẹ̀jẹ̀ jáde. Ẹ̀jẹ̀ tó jáde yẹn òun la fi ṣe ìràpadà èmi àti ẹ̀yin lénìí. So tá bá wo àárín yẹn, bí ohun tí èyàn ń túmọ̀ fún wa nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So the seed of the woman, Jesus, came and triumphed over the enemy. This fulfill God's redemptive plan once and for all. Ṣé ti rí bẹ́yẹn? Jésù wá sáyé. Jésù ní irú ọmọbìnrin yẹn, irú ọmọbìnrin yẹn tí Ọlọ́run sọ nípa ẹ̀ ní àkókò yẹn, ó ní Jésù. So Jésù wá sáyé, ó ṣe kíni? Ó kú fún ẹ̀ṣẹ̀ aráyé. A ta ẹ̀jẹ̀ sílẹ̀ láti gbà wá là.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára èyí tí a ó fi máa bá Ọlọ́run rìn ní pípé, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. So ẹ jẹ́ kí a kíyèsí gbogbo àwọn nǹkan wọ̀nyí, torí pé Ọlọ́run fẹ́ wa gidigidi, ó fẹ́ wa gidigidi. Ìdí nìyẹn tó ṣe fi wá sínú ètò ìgbàlà rẹ̀. Mo gbàdúrà agbára tá ó fi dúró láti mọ ètò Ọlọ́run, tá ó sì fi wọnú ètò Ọlọ́run, tá ó fi máa rìn nínú ẹ̀, Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. God is always faithful and his promises will never fail. He controls everything to ensure his will is done through his eternal word. Don't resist his plan. Ẹ má jẹ́ á kọ ètò rẹ̀. Ṣáà tí kọ ètò ẹ̀ lénìí. Ọ̀nà wo là ń gbà kọ ètò ẹ̀? A ti fàyè wa fún Jésù lóòótọ́, ṣùgbọ́n ṣé àti kọ ètò yẹn? Ṣé bó ṣe ní ká rìn, ṣé bẹ́ẹ̀ la ṣe ń rìn? Ṣé ohun tó ní ká ṣe là ń ṣe? Ẹ má jẹ́ á gbàgbé o, Ọlọ́run jẹ́ olóòótọ́ sí wa ní gbogbo ìgbà. Ó ti yàn wá, ó ti gbà wá, ṣùgbọ́n ǹjẹ́ a dúró nínú ìfẹ́ rẹ̀? Nínú ìfẹ́ yẹn náà ló yẹ ká dúró sí. Èyí tí a ó fi lè ẹni tó bá forí tì í títí dópin, òun la ó gbàlà. Ó ti sọ ó ní a ó nínú ìpọ́njú, ó ní a nínú ayé a ó rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ó tún wá sọ ó ní ẹni tó bá forí tì í títí dópin la ó gbàlà. Tẹ́ bá wo ọ̀rọ̀ méjèèjì yẹn, ẹ rí i pé kò sọ pé wàhálà kankan ò ní ṣẹlẹ̀, kò sọ pé àní ní ìlà kọjá, kò sọ pé àní bá àwọn nǹkan kan pàdé nígbà tá a bá ń rin ìrìn àjò yẹn. So kí wá ni ó ṣe wá ńgbà tá a bá àwọn nǹkan yẹn pàdé, tá a wá sọ pé Ọlọ́run ò jẹ́ Ọlọ́run mọ́? Kí ló ṣe wá ní àkókò yẹn? Nígbà tá a bá àwọn nǹkan pàdé nínú ìrìn àjò, tá a sọ pé àṣẹ Ọlọ́run ò fẹ́ràn mi. Kí ló dé tá à ń rò bẹ́ẹ̀? Torí pé ó ti sọ síwájú, ó ní ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ó sọ pé nínú ayé ẹ ó rí ìpọ́njú. Nígbà tí ìpọ́njú yẹn bá dé, ìpọ́njú yẹn kì í ṣe àìlówó lọ́wọ́ nìkan ní ìpọ́njú. No, ìpọ́njú ó lè jẹ́ àìsàn ní ìpọ́njú. Nǹkan tó bá ń pọ́nyàn lójú, tó bá ń níyàn lára, something that bother you, something that give you pain is what we are talking about. So anything ló lè jẹ́, tó lè jẹ́ ìlàkọjá èmi àti ẹ̀yin. Ṣùgbọ́n kí ló dé tá a wá ń deny Jésù nígbà yẹn? Kí ló dé tá a sọ pé kò fẹ́ràn mi mọ́, mi ní sìn mọ́? Kí ló dé tá a sọ pé nítorí pé ó ti ṣe báyìí, èmi náà ò ní bá rìn mọ́? Kí ló dé tá a sọ gbogbo àwọn nǹkan yẹn? Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká kíyèsí, torí pé Ọlọ́run sì nífẹ̀ẹ́ wa ló ṣe ń ránṣẹ́ sí wa. So in Jesus, God has chosen to fulfill all things. Remember, he is the beginning and the end, and everything in heaven and earth is under his control. Don't try to step outside God's will because of your current struggle. Gbogbo ń tà ń là kọjá yẹn, ẹ má jẹ́ ó gbé wa kúrò nínú ìfẹ́ Kristi. Lóòótọ́ a lè mọ la tó lè kọjá. Ó lè ṣeé ṣe kí n tà ń là kọjá kó lágbára, kó tiẹ̀ dàbí pé kò sí ẹni tí a rí tó larú ẹ̀ kọjá. Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mo fi ń dá wa lójú lénìí wípé ẹ jẹ́ ká máa yọ̀ nítorí pé Ọlọ́run ti pèsè àyè sílẹ̀ fún wa níbi tá à ń lọ. Tí a ò bá rí ayé ìjogún, ebe a ti jogún ọ̀run. Gbogbo àwọn nǹkan tá à ń lé láyé yẹn, ṣe bí ayé náà la sì máa fi sí. Ẹ jẹ́ ká pọkàn wa pọ̀, ká máa múra sílẹ̀ fún ọ̀run, nítorí pé ibẹ̀ gangan níbi tí a ó wà títí ayérayé. So kí ló dé tá wá ń fi ibi tí a ó lo ìṣẹ́jú díẹ̀ tá fẹ́ fi bà ibi tá à ń lọ títí ayérayé jẹ́? Tá bá wo ìtàn Lásárù àti ọlọ́rọ̀ ní àkókò yẹn, a rí pé Lásárù ó kò ní nǹkan kan nú ayé, ṣùgbọ́n Bíbélì ò sọ pé ó bú Ọlọ́run. Nígbà tí olówó ọlọ́rọ̀ yẹn tó ń yọ̀, torí nípa yíyọ̀ òun náà ni pé Lásárù ń lọ ṣa oúnjẹ jẹ lórí àkìtàn ẹ̀, níbi tó ń da oúnjẹ sí. Àwọn oúnjẹ tó bá dà lẹ̀ fún ajá, òun ni Lásárù ń bá ajá jẹ. Ẹni yìí ṣé a fẹ́ sọ, ṣé a lè sọ pé kò rí? Ǹjẹ́ ó possible kó má rí rárá lọ́jọ́ kan? So kí ló dé tí wọ́n wá fi ń da oúnjẹ yẹn nù tí Lásárù ṣẹ̀ṣẹ̀ lọ ń jẹ níbẹ̀? Kí ló dé tí òkúkú ṣètò
nínú àwọn oúnjẹ tó ti mọ̀ pé òun ò lè jẹ tán yẹn kó kúkú ti dá sí méjì kó ti bù fún bẹ́ẹ̀ instead tó fi ń jẹ kù tán lọ ń dànù tó ń ṣẹ̀ṣẹ̀ ń jẹ lórí àkìtàn. ẹ jẹ́ ká jọ wò bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ayé tá à ń gbélé nìyí. So Lásárù kò ti torí ẹ̀ bú Ọlọ́run pé kí ló dé tó wá mú èmi wà nípò yìí ebẹ́ nìkan ló ṣe kinní Ọlọ́run a jẹ́ pé ò dára sí mi a jẹ́ pé ò ṣe kéde kò bú Ọlọ́run. So nínú táwa náà ń là kọjá yẹn ẹ má jẹ́ ká bú Ọlọ́run. A lè rí àwọn tó ń fowó yọ̀ wá, a lè rí àwọn tó ń fọmọ yọ̀ wá, a lè rí àwọn tó ń fi dúkìá yọ̀ wá, a lè rí àwọn tó wà tó ń gbégbé ayé ìrọ̀rùn ṣùgbọ́n tí wọn ò náání wa nípò tá a wà. Ẹ má jà bínú sí yẹn torí pé ibi tí à ń lọ ló ṣe pàtàkì. Nínú ìbínú yẹn èṣù tún máa lò yẹn láti jẹ́ kí èèyàn kó má tún dé ibi tó ń lọ ni. Ǹjẹ́ kò wá jẹ́ ìyà ọ̀nà méjì nígbà tí nǹkan yẹn ò tẹ̀ wá lọ́wọ́ ṣùgbọ́n tá a tún bínú téṣù tún fà wá lọ tó tún wá lọ mú wa dé ibi tí ò dáa. Tí ẹni tá a wá ń sọ yìí tó wá fi gbogbo ẹ̀yọ̀ wá tó bá ronúpìwàdà níkẹyìn ó má ṣeé ṣe kó ń tún débi ayọ̀ yẹn. So ibi tá a ti nílò láti kíyèsára nìyẹn ní ipò tá a bá wà torí pé tá a bá bú Ọlọ́run ó lè di ìyà ọ̀nà méjì. Tí Ọlọ́run bá fi wálẹ̀ èṣù á padà lù wá pa ni. Nígbà tó bá wá lu ẹni yẹn pa níbo ni ó yọrí sí? Ìyà méjì nìyẹn. Ó ti jìyà láyé ó tún lọ jẹ lọ́run. Ẹni tó dẹ̀ ń yọ̀ wá yẹn ó lè padà ronúpìwàdà kó déjọba ọ̀run ṣùgbọ́n àwa náà tí à ń jẹ́ ohun ìkọ̀sẹ̀ fọ́mọnìkejì ẹ jẹ́ ká kíyèsára torí pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ wọ́n jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ọmọnìkejì wọn. Mi ò sọ̀rọ̀ nípa ẹni tí ó gbàgbọ́ gan, mò ń sọ̀rọ̀ nípa onígbàgbọ́. Àwa tá a ti fayé wa fún Jésù ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ọmọnìkejì. Even nínú ìjọ ní chọ́ọ̀chì ibi tá à ń lọ a jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún àwọn ọmọnìkejì. Àwa la lówó jù ní chọ́ọ̀chì à ń fi owó wa a fi manipulate nǹkan a jẹ́ kí àwọn nǹkan táwa bá fẹ́ òun la fẹ́ kàn ṣe nítorí pa lówó ju àwọn èèyàn tó kù lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ní agbègbè ibi tá à ń gbé èèyàn mélòó la rí tó ń jìyà nígbà tí àwa ní lọ́wọ́ tá a lè ràn lọ́wọ́. Ẹ má jà gbàgbé ìrànlọ́wọ́ òpin síbi kan. Kò dìgbà téèyàn bá di mílíọ̀níà, kò dìgbà téèyàn bá di tírílíọ̀níà. Níwọ̀nba ipò tá a wà yẹn ohun tí ẹni tá a bá rí pa ní jùlọ tá a rí pó ṣaláìní a sì lè fi díẹ̀ nínú ìwọ̀nba tá a níyẹn náà fún. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So ẹ jẹ́ ká yí padà ìfẹ́ Kristi tí ó ti wà láti ilẹ̀ ẹ jẹ́ ká padà sínú ẹ̀. Àtàwa tá a ní gbogbo wa náà ni a nílò láti padà sínú ìfẹ́ Ọlọ́run torí pé oníkálùkù ló níbi tó ti ń ṣe tiẹ̀. Ẹlòmíì tó bá rí ẹni tó lówó torí pé ẹni olówó yẹn ò ràn lọ́wọ́ á máa bínú bíi kówó yẹn tán. Gbogbo yẹn náà ò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé Ọlọ́run ló mọ gbogbo nǹkan. Ọlọ́run ó ṣeé ṣe kó má fún wa ní owó yẹn tó bá mọ̀ pé owó yẹn ló máa gbé wa ṣubú tó dẹ̀ fẹ́ ká dé ìjọba ọ̀run. Àtúnrò lọ síbẹ̀ yẹn ni ó lè má fún wa lówó yẹn torí pé ó mọ̀ pé ó lè gbé wa ṣubú. So tó bá mọ̀ pé ó lè gbé wa ṣubú ó lè má fún wa. So tá a bá wá rí ẹni tó ní tá a wá ń bínú ẹ̀ a jẹ́ pé a tún ti ń yẹra kúrò nínú ìfẹ́ Ọlọ́run nìyẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwa tá a dẹ̀ ní náà ẹ má jẹ́ ayọ̀ ẹni tí ò ní torí pé Ọlọ́run ló fi fún wa. Ohun tí Ọlọ́run fi fún wa ni ó fi fún wa láti fi ran ọmọnìkejì lọ́wọ́ ni. God is blessing you because of somebody around you which you didn't take note. Ọlọ́run ó bùkún wa nítorí ẹnìkan láyìíká wa tá àti ìgbéyẹ̀wò. So àwọn èèyàn kan wà láyìíká wa tọ́lọ́run fẹ́ ká ṣe fún torí ẹ̀ bùkún wa ṣùgbọ́n ǹjẹ́ àwa gangan ǹjẹ́ a ṣàkíyèsí àwọn èèyàn yẹn? Ẹ jẹ́ ká rò bẹ́ẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára tá ò fi bá Ọlọ́run rìn bó ti tọ́ àti bó ti yẹ Ọlọ́run á fi fún wa. Ẹ jẹ́ ká wo àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí. Lesson derived. Understanding God's purpose for us through His word help us stay strong, trusting that His promises will be fulfilled. So tá a bá ti ní òye ètò Ọlọ́run fún ayé wa òun náà ni a tó lè ṣe kíni la tó lè gbádùn ohun tí Ọlọ́run ṣètò fún wa. A nílò láti kọ́kọ́ ní òye nípa ètò yẹn. You need to understand the purpose of God for your life. So after understanding this purpose
it will give you the power, the grace to stay strong. Ó máa fún wa láti lè dúró nígbà ìṣòro. Ó ní gbogbo nǹkan tí mo mẹ́nu bà ń sìn tán yìí wípé ibi tí à ń lọ yẹn ló ṣe pàtàkì jù. Ètò tí Ọlọ́run ń ṣe fún wa gangan nìyẹn. Ètò tí ayé kọ́ ni Ọlọ́run ń ṣe fún wa, tí ọ̀run gangan ni Ọlọ́run ń ṣe fún wa. Ìdí nìyẹn tó fi sọ nínú Matthew 6:33 yẹn pé ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo ẹ̀. Ó ní gbogbo èyí tó kù, ó ní a ó fi kún. Èyí tó kù yẹn ni àwọn nǹkan tí à ń lò nínú ayé yìí. Ó ní a ó fi kún fún wa. Ṣùgbọ́n kò sọ pé ká wá àwọn nǹkan yẹn. So ètò Ọlọ́run fún wa gangan ìjọba ọ̀run ni, kì í ṣe ayé yìí. So téèyàn ò bá ní láyé yìí, tí ò bá lówó láyé yìí, tàbí tí ò bá ní tó àwọn ẹgbẹ́ ẹ̀ láyé yìí, ìyẹn kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Ìyẹn ìdí ẹ̀ ṣe nǹkan burúkú, torí pé ìyẹn gangan kọ́ ni ètò tí Ọlọ́run ní fún wa. Ó ní ká máa, ètò yẹn ló ní ká máa wọnú ẹ̀ lọ. Ó ní àwọn nǹkan wọ̀nyẹn ó wàá fi fún wa pẹ̀lú ìrọ̀rùn ni. So kí ló dé tó wá jẹ́ yẹn là ń wá kiri? Ẹ jẹ́ á kíyèsára. Gbogbo wa là ń wá kiri lénìí, ṣùgbọ́n ọ̀nà wo la tún wá ń gbà wá? Ẹ jẹ́ ká tún yẹ̀ wò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló ń kó bá ìgbàgbọ́, ló ń kó bá iṣẹ́ ìsìn wa, torí pé a ti ń wá lọ́nà tí ò tọ́. Tá bá lè mójú kúrò níbi àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á focus ọkàn wa sí ọ̀dọ̀ Ọlọ́run. When we focus on God, He will surely bless us at the end. But when we focus on this thing, we cannot see Christ. God will help us in the mighty name of Jesus. So purpose comes first, and every plan has a purpose. God, who always has a purpose, show us His plan and promises through His everlasting word. Mo fẹ́ kà ní Yorùbá ń bẹ̀ yẹn. Ó ní èròǹgbà ní àkọ́kọ́ máa ń wá. Bẹ́ẹ̀ ni gbogbo ètò ni ó ní èròǹgbà. Ọlọ́run tí ó ní èròǹgbà nígbà gbogbo máa ń fi àwọn ètò àti ìlérí rẹ̀ hàn nípasẹ̀ ọ̀rọ̀ àìnípẹ̀kun rẹ̀. Praise the Lord. So gbogbo ètò, gbogbo èròǹgbà ló ṣe kíni? Ó ń ṣiṣẹ́, èròǹgbà àti ètò ó ń ṣiṣẹ́ pẹ̀lú ara wọn ni. Ohun tí èèyàn bá rò, òun náà ni ó gbé jáde. So a lè tò nǹkan kan láì ṣe pé ó kọ́kọ́ wá láti inú èrò. Ohun tí a bá ń tò tí ò bá wá láti inú èrò kò lè jẹ́ writing. Ṣùgbọ́n ohun tí a bá ń tò láti inú èrò, òun ló lè ṣe kíni? Òun ló lè dá. So nínú èròǹgbà ni ètò ti ń jáde. Èrò tí a bá rò la ó tò kalẹ̀ tá à ń pè ní plan. So èrò tá a rò la tò kalẹ̀ tá a pè ní plan. So ohun tá a bá wá plan yẹn, òun ni yóò wá di mímúṣẹ. Kẹ́tìrí bẹ́ẹ̀ yẹn pé ó wọnú ara wọn ni. So èròǹgbà Ọlọ́run òun ni ó jẹ́ àkọ́kọ́. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, ó ní ẹ wá ẹ jẹ́ á dá ènìyàn ní àwòrán ara wa. Ó dá ènìyàn. Kí ni ìdí tí Ọlọ́run fi dá ènìyàn? Kí ni èròǹgbà Ọlọ́run ní àkókò yẹn? Ó ní kí wọ́n lè máa mójútó ohun gbogbo tá a ti dá. Kí wọ́n lè máa ṣe kíni? Kí wọ́n lè máa sin Ọlọ́run, kán máa fògo fún Ọlọ́run. Èròǹgbà nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ènìyàn kùnà nínú èròǹgbà yẹn, Ọlọ́run wá ṣe ètò láti dá ènìyàn padà sínú èròǹgbà yẹn. Ṣé ti bí gbogbo ẹ̀ ṣe wọnú ara wọn bẹ́ẹ̀ yẹn? So every plan has a purpose. God, who always has a purpose, show us His plan and promises through His everlasting word. Ó wá fi àwọn tí ó ní fún wa hàn wá. Ṣé mọ̀ pé nígbà tí Ọlọ́run ní èròǹgbà yẹn, ó sọ di mímúṣẹ. Gbogbo ohun tó ti tò sílẹ̀ fún ènìyàn yẹn, ènìyàn jáde kúrò nínú ẹ̀. Nítorí pé a ò mọ ètò Ọlọ́run. Ṣùgbọ́n ètò yẹn ni Ọlọ́run fẹ́ kó yé wa, tó ṣe kíni? Tó fi ń padà láti ṣe kíni? Láti mú Jésù Kristi wá sáyé, láti jẹ́ ká ní ìrírí tí ó tọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ àti agbára láti bá Ọlọ́run rìn ní pípé Ọlọ́run á fi fún wa. Mo kí wa pé a kú ìsinmi ọjọ́ òní o. Gbogbo àwa tí a darapọ̀ lénìí, mo kí wa
bí Kristi ti ń fa bó bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ ìsinmi la ó ṣe láyé. Ọlọ́run á dẹ̀ máa bùkún wa ní bí a ṣe ń ná owó wa láti ra dátà láti máa gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàdúrà pé Ọlọ́run á máa bùkún wa lórúkọ Jésù. Ohun bí tá ó ti máa mówó tí a ó fi máa lè ra dátà láti máa gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run á máa pèsè ẹ̀ fún wa lórúkọ Jésù. So gbogbo ọjọ́ ìsinmi òun náà ni a máa ń wà lórí live ní fún Sunday school, a máa ń wà lórí TikTok, a máa ń wà lórí Facebook. So bí méjèèjì yẹn ni a máa ń wà. So a dẹ̀ ń plan, torí àwọn kan béèrè fún YouTube, a ń plan láti gbé YouTube jáde, ṣùgbọ́n a ṣẹ̀ṣẹ̀ open YouTube channel. So ọ̀nà tá a lè gbà ràn wá lọ́wọ́ ni pé a lè subscribe sórí YouTube channel yẹn náà kí ó lè lọ sí live, torí àwọn tó fẹ́ YouTube. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. So you can help us to subscribe to our YouTube channel. If you subscribe to that, you help us to open a live channel every Sunday so that people can watch, because some people they prefer YouTube. So we can go on live on both Facebook, TikTok and YouTube together at a time. God will help us as you do that in the mighty name of Jesus. So gẹ́gẹ́ bí a ti mọ̀, gbogbo ọjọ́ ìsinmi la máa ń pàdé bí ní aago 8. We always meet here 8 a.m. every Sunday morning, 8 a.m. So bí a ṣe wálé ní bẹ́ẹ̀ náà ni a tún wá níjọ́ mẹ́jọ tí Jésù ò bá tíì dé. So tí Jésù ò bá tíì dé, a tún wá níjọ́ mẹ́jọ bẹ́ẹ̀ náà ni a máa wá ní gbogbo ọjọ́ ìsinmi. So ìwé Sunday school CAC òun náà ni à ń lò. So yes, we use CAC Sunday School Manual. The Bible, that is the theme. The Bible, God's message to man. That is the theme of the manual. So ẹ̀kọ́ yẹn wà fún, ìwé yẹn wà fún ọdún kan. So ọdún kan ni a fi máa lo ìwé yẹn. So àwa tí a bá fẹ́ ra ìwé yẹn, a lè lọ sí ilé ìjọsìn CAC tó bá súnmọ́ wa. Ibẹ̀ ni a ti lè rà. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo gbàdúrà pé Ọlọ́run á máa bùkún wa lórúkọ Jésù. So àwọn ìbéèrè méjì tó wà ńbẹ̀ yẹn máa kà fún wa. Àwa tí a bá fẹ́ dáhùn ẹ̀, a lè lọ dáhùn ẹ̀ sínú comment section tí a bá fẹ́ dáhùn ìbéèrè yẹn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ n kà, máa kà lóyìnbó, máa dẹ̀ kà ní Yorùbá kí a tó gbàdúrà. So question 1, what should be our attitude as believers to God's purpose? Yes, that is question 1. What should be our attitude as believers to God's purpose? Ẹ jẹ́ n kà ní Yorùbá. Ó ní kí ni ó yẹ kí ó jẹ́ ìhùwàsí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ sí èròǹgbà Ọlọ́run. A lè dáhùn ẹ̀ sínú comment section, a sì lè bá dẹ̀ dáhùn ẹ̀ sínú comment section. A lè fi ṣe practice nílé ká dáhùn ẹ̀ fúnra wa. A lè kọ question yẹn sílẹ̀. Question 1, what should be our attitude as believers to God's purpose? Kí ni ó yẹ kó jẹ́ ìhùwàsí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ sí èròǹgbà Ọlọ́run? Then question 2, you can write it down. So the Bible's purpose is rooted in God's plan to redeem and restore humanity to a right relationship with God. Explain. Màá kà ní Yorùbá. Èròǹgbà Bíbélì ni ó wà nínú ètò Ọlọ́run láti ra ènìyàn padà àti láti mú ènìyàn bọ́ sípò sínú ìbáṣepọ̀ tí ó tọ̀nà pẹ̀lú Ọlọ́run. Ṣàlàyé. The Bible's purpose is rooted in God's plan to redeem and restore humanity to a right relationship with God. Explain. So àwa tí a bá fẹ́ dáhùn ẹ̀, a lè dáhùn ẹ̀ láàyè ara wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Then Bíbélì kíkà fún ojoojúmọ́ tó bẹ̀rẹ̀ látọ̀la lọ. Mo máa kà fún wa torí àwa tá a níwèé yẹn. Màá sọ àwọn ibi tá a nílò láti kà fún wa. So on Monday, that is tomorrow. Yes. Isaiah chapter 1 verse 19. That is for tomorrow. Monday, Isaiah chapter 1 verse 19. Yes. Then on Tuesday, Deuteronomy 28, 1-2. That is for Tuesday. Deuteronomy 28, 1-2. Then on Wednesday, Exodus 15, verse 23.
Exodus 15 verse 26. Exodus 15 verse 26. Then, if you win, for Thursday, Deuteronomy 28:15. Yes, Thursday, Deuteronomy 28:15. Then, Friday, that is 2 Chronicle chapter 7 verse 14. 2 Chronicle chapter 7 verse 14. Then on Saturday, Exodus chapter 6 verse 7. Then and Exodus chapter 19 verse 5 to 6. Exodus chapter 6 verse 7. Then Exodus chapter 19 verse 5 to 6. So gbogbo àwọn bí tí mo kà fún wa yẹn òní bíbélì ojoojúmọ́ fún láti Monday ọ̀la lọ títí di Saturday tí a ó tún pàdé ní Sunday lágbára Ọlọ́run kó ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwa tá darapọ̀. Ọlọ́run á máa bùkún wa lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run wa gbé yín ga yín lógo a sọ pé ẹ ṣé. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tá tó rí gbà láàárọ̀ yìí torí pé tún mú kó ṣeé ṣe fún wa láti tún pàdé pọ̀ láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín. A dúpẹ́ fún àwọn ẹ̀kọ́ èyí tí ẹ ti fi kọ́ wa láàárọ̀ yìí. A dúpẹ́ fún àwọn tẹ́ ti fi yé wa nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ fún àwọn ọ̀nà tẹ́ gbà bá wa sọ̀rọ̀ láàárọ̀ yìí lórúkọ Jésù. Ó yẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ gba ẹ̀yìn wa. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀ èyí tó lè mú kí àwọn tí a ti gbọ́ láàárọ̀ yìí kó má ní ìtumọ̀ nínú ayé wa Ọlọ́run dáríjì wa. Ẹ̀mí mímọ́ agbára ọ̀run lórúkọ Jésù ó yá kó gbé wa wọ̀ láti máa túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún wa nígbà tí a bá gbọ́. Ẹ̀mí mímọ́ ó yá kó gbé wa wọ̀ agbára láti bá Ọlọ́run kó fi fún wa. Ẹ̀mí ìfẹ́ rẹ̀ lórúkọ Jésù kó jọba nínú ayé wa kó jọba nínú ọkàn wa. Ẹ̀mí ìfẹ́ Kristi kó má ṣe fi wá sílẹ̀ lórúkọ Jésù. Mo ní ẹ̀mí ìfẹ́ Kristi kó má ṣe fi wá sílẹ̀. Ẹ̀mí láti bá Ọlọ́run rìn ní pípé lórúkọ Jésù kó wọnú ayé wa kó wọnú ọkàn wa. Àgbẹ̀ torí pé ti gbọ́ nígbà tá ó pàdé ní ìjọ́ mẹ́jọ Ọlọ́run kó dá wa sí tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn ó yá Olúwa kà wá yẹ ní ìjọ́ mẹ́jọ láti tún pàdé lórí platform yìí ní aago 7 Olúwa kà wá yẹ. Adúpẹ́ torí pé ti gbọ́ torí Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Praise the Lord, praise the Lord, praise the living Jesus. Amen. Bye.